Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkàn-jàǹkàn tó lóko tó nífọ̀n léèkánná nínú eré Yorùbá ni wọ́n ti figbé ta lórí ọ̀rọ̀ Màmá Rainbow. Kí ló ṣẹlẹ̀ sí ìyá Rainbow tá a fi mú ìròyìn nípa wọn wá? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wà ní ikú aya ikú ọmọ ìkọ́kọ́ ńbẹ̀ kò ní wọlé tọ̀ wá. Oṣù bàbà bàtà dé kò ní dì wá mẹ́rù lọ. Gbogbo yín náà lẹ mọ̀ pé ìyá Rainbow wọ́n jẹ́ ìkan lára àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkàn-jàǹkàn tó jẹ́ eyín ní Nollywood Yorùbá. Ṣùgbọ́n àkọ́kọ́ bá ìyá dúpẹ́ pé wọ́n tún wà lókè èèpẹ̀, wọn ò tí ì sí lábẹ́ èèpẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló mà ti lọ ìyẹn lọ́dún 2025 tá a wà yìí. Ṣùgbọ́n a gbá Màmá Rainbow dúpẹ́. Ṣùgbọ́n kí ló wá dé tí gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkàn-jàǹkàn tí wọ́n fi ń bọ́ síkànnì ayélujára tí wọ́n ń pariwo síta tí wọ́n ń bá Màmá Rainbow tí wọ́n ń bá wọn dúpẹ́. Ó ní Màmá Rainbow ni wọ́n pé ẹni 82 years. Oore Ọlọ́run lílé yìí. Ẹ wò ẹ̀yin náà ẹ wo ìdílé yín, ẹ wo gbogbo àdúgbò yín. Ẹ rí i pé àwọn tó ní ọjọ́ orí tá à ń sọ yìí wọ́n ṣe é kà. Tó jẹ́ pé ẹni Ọlọ́run bá fún lóore tó dàgbà tó iye ọjọ́ orí Màmá Rainbow yìí, ọpẹ́ ló yẹ kó dá fọ́lọ́run. Àwa bá màmá dúpẹ́. Ẹ̀yin náà lọ sí comment section ẹ tẹ happy birthday Màmá Rainbow. Àbáwọn dúpẹ́ o, wọ́n wà tún pẹ́. Ẹ máa jayé lọ Màmá Rainbow.